àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa tó ọpẹ́, ó tó ayọ̀, ó tó ìdùnnú, torí wípé dáadáa la ó máa rí, a ò ní rí báyìí báyìí. Yorùbá nation tí à ń pariwo, a rí wípé àwọn kan ń wò níwò wípé kí ló dé tọ́kàn àwọn arákùnrin yìí balẹ̀, kí ló dé tí ọkàn wọn balẹ̀, tí wọ́n jókòó nífìnrínfín, tí wọ́n ń bá ètò lọ, tí wọ́n sì ń dúró nídùú wípé àbí wọ́n ń wo òye níwò wípé Yorùbá nation kò ní pẹ́ dé, kò ní pẹ́ wọlé wá, tí ètò sì ń lọ lórí ètò tètò dúró, tó wá dàbí ẹni wípé àwọn mẹ́wàá máa wò wípé ìmọ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ní táwọn ń fojú wò wípé kò sún kúrò lójú kan, ìrìn rẹ̀ ti jìnnà, ní ẹ fi ń sọ wípé kò ṣeé dúró wò. ẹ rí i pé eléré wa kan ti fi kọrin pé kò ṣeé dúró wò, bó ṣe ń le, bó ṣe ń lọ, ò bá sáré tẹ̀lé, kò ṣeé dúró wò, kó gun ọ̀kadà gan kó fi lé, ó bẹ́tà, torí wípé ètò Yorùbá nation ètò Ọlọ́run ni, ètò tí Ọlọ́run fọwọ́ sí ni. ẹ rí i pé mo máa ń tẹnumọ́ gan wípé ètò Ọlọ́run ni. nítorí wá tó máa ń jẹ́ kínú mi kó dùn, kó fi mí lọ́kàn balẹ̀ gan, ò ní wípé àwọn aṣíwájú wa tó jẹ́ bàbá wa, tó jẹ́ màmá wa, tí Ọlọ́run gbé ètò yìí lé lọ́wọ́, ẹ rí i wípé Ọlọ́run dìídì yàn wọ́n ni, Ọlọ́run dìídì sà wọ́n fún wa ni. bẹ́ẹ̀ ni, ó wá jẹ́ wípé gbogbo ohun tí àwọn bàbá yìí ń pariwo, gbogbo ohun táwọn màmá yìí ń pariwo ni wípé wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ayọ̀, òun la fẹ́ fi gba Yorùbá nation. Kò ní ìdìjà rárá o, àtọ́làtọ̀, kò ní ìdí wàhálà kankan, gbọ́n mi sí omi òtó kankan ò sí ńbẹ̀. A ò ní ìdí ẹgba, a ò ní ìdí àtòrì, a ò ní ìdí ìbọn, a ò ní ìdí machine gun, a ní ìdí wípé à ń ṣígun rárá. Pẹ̀lú ohun ẹnu, pẹ̀lú ọpọlọ ni Ọlọ́run ó fi gbé kalẹ̀, pẹ̀lú sùúrù, láì ní sínú wípé ogun kankan ó ṣẹlẹ̀, wàhálà kankan ó ṣẹlẹ̀, fìtínà kankan ó ṣẹlẹ̀. Wọ́ọ́rọ́wọ́ ló máa dé bá wa. ẹ dẹ̀ rí i pé ètò ń lọ gan ètò ń lọ o, mo ní kí n já yín sí ni ẹ̀yin èèyàn mi, torí wípé mo mọ̀ pé ẹ ti máa dúró wípé bí nǹkan bá ṣe ń lọ kí n tún gbé jáde àmọ́ gbé wa ni, àmọ́ yọ wá jojúmọ́, torí wípé àìsùn tiwa yẹn gangan ilé mú tẹ̀síwájú bá Yorùbá nation. á débẹ̀ pẹ̀lú ògo tọlọ́run ọba. gbogbo nǹkan tó le koko ẹ̀rí pa ń pariwo kò yí ọ̀pọ̀lọpọ̀, àwọn èèyàn wa, ṣùgbọ́n inú mi dùn sí wípé béèyàn bá jẹun yó, tí ó bá ronú, bébí bá dé á ronú. ebi yẹn ti mú kí ọpọlọ everybody ó jí orílẹ̀-èdè yìí kọjá bẹ́ẹ̀ báyìí o, ó kọjá bẹ́ẹ̀. Kò sí bó lè sọ pé ó sangun tó, kò sí bó ṣe lè sọ wípé agbára wà fún ẹ tó, ọ̀nà ọba mi gbọ́, kò sí bó ṣe lè wò ń parí tó, tẹ́bi bá gbá ẹ mú gidi tí ò sí tó fẹ́ jẹ, ọpọlọ yẹn á pé wá ni. gbogbo tá à ń pariwo wípé ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fi ìmọ̀ kún mọ̀, ẹ jẹ́ ká jọ fi ọpọlọ kún ọpọlọ, láti fi jẹ́ wípé ká jọ rin ìrìn yìí, ká jọ rìn papọ̀. Yorùbá nation ó máa wáyé, ètò ti lọ gan mo ní ń já yín sí ni o, ètò ti lọ gan o. pásítọ̀tù àwọn ọmọ Yorùbá ó ti délẹ̀, international passport ó ti délẹ̀, tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá ló wà fún o, kò sí fún ẹ̀yà míì. ṣe rí ètò rẹ̀ bí wọ́n ṣe ń ṣe, ó ti ṣiṣẹ́ láwọn orílẹ̀-èdè kan. ṣe dẹ̀ mọ̀ wípé ìbẹ̀rẹ̀ nǹkan tó bá ti ní foundation bí tí yẹn ti bẹ̀rẹ̀, láti bí ìbẹ̀rẹ̀ yẹn gangan ìníṣẹ́ ó ti máa lọ, yóò ti máa lọ láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì. bọ́ tí mò ń bá yín sọ yìí, ìrìn ti jìnnà gan. àwọn orílẹ̀-èdè tẹ́ lè gbé wọ̀ ó ti pọ̀,
kódà mo fẹ́ lè dá wa lójú wípé ó ti pọ̀ ju bí tí kètì dé lọ. So wọ́n fi ń yé wa wípé tá a bá mú un dání ó bẹ̀rẹ̀ láti bí Republic of Benin tó fi lọ tó fi kárí àwọn orílẹ̀-èdè yòókù. Tá a bá mú un dání a lè fi wọ àwọn orílẹ̀-èdè, bóyá a fẹ́ lọ ṣiṣẹ́ ni o, bóyá a fẹ́ lọ kíyàn ni o, bóyá a fẹ́ lọ lu ọlídé ni o, bóyá a fẹ́ lọ fún tourism, a fẹ́ lọ wo àwọn nǹkan ìyanu tó wà nílùú kan. So passport yìí ti ṣiṣẹ́ fún un, ó ṣiṣẹ́ fún o, kì í ṣàwàdà o ẹ rí i pé mi ò kì í gbé ṣàwà fún wa, mi kì í gbé ìṣà ọlọ́mọ ẹ̀ kì í gbé tí ọ̀dà wa, torí wípé mo mọ̀ pé ẹ̀yin bàbá mi ẹ̀yin mọ̀mọ́ mi ẹ ti ń retí wípé kíní tó ń lọ pé kíní tó ń lọ ò fi wá lọ́kàn balẹ̀, ìtòdùn ìní ìtìwá yọ̀mọ̀ gbọ́. So ká kí bàbá wa, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo, ká dúpẹ́ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká dúpẹ́ fún Jesus Christ Jésù mẹ́ta lọ́kan, ká dúpẹ́ fún Ọ̀rúnmìlà bàbá Àgbọnmìrègùn. Ẹ rí wípé mẹ́tẹ̀ẹ̀ta ló nílẹ̀ Yorùbá, bí mo ṣe máa ń tẹnu mọ́, kò sí kankan tá a rírọ́ sẹ́yìn àwa tó jẹ́ pé à ń dọ́gbọ́n sọ̀rọ̀ díẹ̀díẹ̀ báyìí. A gbọ́dọ̀ mú kankan ní ọ̀tá, a sì gbọ́dọ̀ mú ọ̀kankan ní ọ̀pọ̀sìn. Ẹgẹ́ta rí ẹ̀ ṣe yìí, Yorùbá ń gbogbo wa, Ọlọ́run ló dẹ̀ dá gbogbo wa. Ìtawà yìí ni pé ká máa hùwà rere, ká máa hùwà rere, ká máa hùwà rere. Ṣé ẹ rí Yorùbá nation ó ti kọjá bẹ́ẹ̀. Yorùbá nation kì í ṣe ètò kékeré mọ́, ó ti lọ jìnnà, ó ti lọ jìnnà. Ẹ rí wípé orílẹ̀-èdè tá a wà yìí, àbá orílẹ̀-èdè yìí jẹ́, àgbàdúrà kó ṣubú, àgbàdúrà kó bàjẹ́, torí pé mo máa ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan fún wa wípé ṣé ẹ rí Yorùbá nation, ìpínlẹ̀ àwọn ọmọ Yorùbá, orílẹ̀-èdè àwọn ọmọ Yorùbá, kí wọ́n ó tún orílẹ̀-èdè yìí ṣe, orílẹ̀-èdè tá a wà yìí, kí wọ́n ó tún un ṣe kó dáa jù lóyìnbó lọ. Ẹ̀dín tí mò ń sọ yẹn mọ́wọ́ sí o, ẹ má fi jẹun. Kí wọ́n ó tún orílẹ̀-èdè yìí ṣe kó dáa ju Amẹ́ríkà lọ, kí wọ́n tún orílẹ̀-èdè yìí ṣe kó dáa ju London lọ. Kí ìgbádùn tó wà lórílẹ̀-èdè yìí kọ́lọ́run kó kún wọn kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, ká máa gbádùn ju àwọn tí ń gbé Spain, àwọn tí ń gbé Germany, London, Amẹ́ríkà, Mexico, Italy, káàkiri bẹ́ẹ̀ yẹn. Kó jẹ́ wípé ìgbádùn tá a máa gbádùn lábẹ́ ìjọba ó ju tàwọn orílẹ̀-èdè tí mò ń dárúkọ yìí lọ. Ẹ̀dín tí mò ń sọ yìí mọ́wọ́ sí dáadáa o. Wọ́n tún orílẹ̀-èdè yìí ṣe, wọn ò tún un ṣe. Orílẹ̀-èdè yìí dáa, orílẹ̀-èdè yìí ò dáa. Ìgbádùn wà lórílẹ̀-èdè yìí, kò sí ìgbádùn lórílẹ̀-èdè yìí. Dandan ni kí àwọn ọmọ Yorùbá ká ní orílẹ̀-èdè tiwa. Ní tí mò ń sọ yẹ kó ti yé wa o. Kò ń ṣe pé bóyá pé orílẹ̀-èdè yìí gbà wọn ò ṣe dá rárá ìlà ìfẹ́ kúrò, no. Ń bẹ lára rẹ̀ ni, ó wà lára point, kì í ṣe òun gangan ni kókó. But ó tún mú un tó jẹ́ kí ó mú ẹ̀mí àwọn èèyàn sí pípa lónìí, pípa lọ́la, gbígbéni lónìí, gbígbéni lọ́la, fowó gbé léyìí, wọ́n fowó gba ẹlòmíì gan tún pa. Wọ́n ń pa àwọn àgbẹ̀ sóko, wọn jẹ́ ká roko. Oríṣiríṣi ọ̀ràn ni wọ́n ń dá. Níbi títí ọba ti dá tẹ́ pé mọ́tò gbọdọ̀ slow down, wọ́n ń gọ síbẹ̀ tí ń yìnbọn pa àwọn èèyàn. Ẹ wo Alhaji Fatai ọkọ̀ olóyún, ẹ rí i pé àwọn darandaran yìí lọ pa tí ń yìnbọn fún onímọ́tò bí ọ̀nà ò ti dá. Ẹ wo àárín yẹn. So gbogbo tí ń lọ yìí tí ń lọ, tàbá wá ní ká mú un mọ́ra, ká máa mú un mọ́ra, ká máa mú un mọ́ra. Ìbẹ́yìn bàbá náà lẹ́kọ̀ọ́ wípé èyí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlà alágbájá kù pẹ́kí. Ẹ wá rí yẹn. So àwọn bàbá wa tó wá ń ṣègbésẹ̀, kò sí tí wọ́n ń fẹ́ ju wípé àánú Ọlọ́run ti wà pẹ̀lú wọn náà. Mo fẹ́ kọ́kàn wa balẹ̀ lórí ìyẹn. Àánú Ọlọ́run, ìmísí Ọlọ́run ó ti wà pẹ̀lú wọn. Láwọn bàbá wa, àmọ̀mọ́ wa tí wọ́n ń ṣe ìgbésẹ̀ lórí wípé káwọn ọmọ Yorùbá ká lè dá dúró. So Ọlọ́run ti wà pẹ̀lú wọn ready. So tí tún wá dáa jù ni wípé káwa náà ó tún sípá gbogbo ọ̀nà kọ́nà tá a bá mọ̀ ní rere láti fi gbé Yorùbá nation lárugẹ, kó kálukú ọmọ rìn. Bẹ́ẹ̀ ni èyí tèmi mọ̀ tí mo ní lágbára ni mò ń ṣe yìí. Ọlọ́run dẹ̀ ń gbà wọlé torí pé àwọn èèyàn ń wo ìran tá a gbọ́ òtàǹsọ, àwọn èèyàn ń wò, à ń sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn létí
à ń jẹ́ kí wọ́n mọ ìtumọ̀ rẹ̀. Tá a bá dé Yorùbá Nation tán á gbádùn ju orílẹ̀-èdè yìí lọ. Ẹ rí i pé mo sọ síwájú, kò sí bí wọ́n ṣe lè tún orílẹ̀-èdè yìí ṣe tó, kò lè dáa tó Yorùbá Nation, kò lè dáa tó, kò lè dáa tó rárá. Ẹ má bínú torí ọlọ́ọ̀ba. Ṣe rí àwa tá a jẹ́ àlejò lórí channel yìí tá a ti wò ó rí, tẹ́ pé gbà àkọ́kọ́ leléyìí, ẹ rí i pé mo sọ fún yín pé pípé máa pọ̀, mo tún fẹ́ gbàgbé ni ẹ̀hún fi ní lọ́lọ́run fi ta méjì. Àwa tá a jẹ́ àlejò tá ẹsẹ̀ ń wo fọ́nrán yìí, tàbáwa tá a ti ń wò ó bọ̀ tá a ti subscribe, àwọn èèyàn ń pè mí bò láti subscribe o, ẹ jẹ́ ká tún ṣàlàyé ẹ̀ fúnra wa. Ìní jósù mi èmi ò ní jósù mi o. Fíìmù yìí gangan lọ́wọ́ ọ̀tún ẹ̀ wò sàlẹ̀ rẹ̀, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE subscribe, ẹ fi ìka tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, SUBSCRIBED, yóò wá gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò ní rù, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wá yí padà, yóò di aago 3, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, tí wọ́n wá kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fi ka tẹ̀, ìyẹn ni pé ẹ ti gba notification nìyẹn. Gbogbo fídíò tí channel yìí bá ti ṣe jáde, live ni o, short ni o, ọ̀dọ̀ yín ní ọkọ̀ máa wá. Tẹ́ bá ti sí notification yín, ẹ bá ń bẹ̀ ní rẹpẹtẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé subscribe tẹ́ ti subscribe yẹn, gbogbo fídíò tá a ti ṣe pátá láti gbà ti dá channel yìí kalẹ̀ débi èyí tẹ́ ń wò yìí, gbogbo ẹ̀ lẹ́rìí ni mo fi máa ń pariwo fún wa wípé ẹni tó wo fídíò ti tán, tó farabalẹ̀ tó wò tí ó fò láti bẹ̀rẹ̀ tó tọ̀ dópin, tó wá wò tó farabalẹ̀ wò tó yé, kò tí ì yé wa tó. Ẹ rí i pé mi lè ṣe kí n máa ṣàlàyé, kò tí ì yé wa tó. Ṣé ẹ rí ìtumọ̀ subscribe yẹn sì ni pé ẹ ti lórí ọ̀fẹ́ láti wá fídíò tá a ti ṣe. Èyí tí mo wá ṣe kí n tó ṣe léyìí, èyí tó tẹ̀lé lọ gbà, ẹ wá wò wọn lọ lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ẹ wá rí wípé ata tó wọn, iyọ̀ dùn wọn. Ìtumọ̀ fídíò yìí gangan bẹ́ẹ̀ bá ṣe ń wò, fídíò yóò máa yé yín sí ibo la ti ń bọ̀ gangan, ibo la ti gbérin àjò, ibo la ti ń bọ̀, ibo la dé, ibo la ń dorí kọ, kí ló bí Yorùbá Nation. Oríṣiríṣi lẹ́yà bá pàdé ń bẹ̀, oríṣiríṣi lẹ́yà bá pàdé o. Fídíò tuntun tẹ̀sẹ̀ wò tán yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń wò lọ lẹ́yìn lẹ́yọ kọ̀ọ̀kan ni fídíò yóò tún máa yé yín sí pé abájọ tó fi sọ báyìí, abájọ tó fi ṣe báyìí, abájọ tó fi ní confidence, tó fi ń sọ̀rọ̀ wípé Yorùbá Nation ó bọ̀ sí. Ẹ rí i pé mi kì í sọ lọ́rùn, mi ì dẹ̀ kì í sànábì sallallahu alaihi wasallam, mi kì í sànábì, ṣùgbọ́n ìmọ̀ níbi tí gbèsè máa dé, ó máa ní àníyàn èèyàn gangan, wọn lọ́kàn lọ́lọ́run wò. In tó o fẹ́ ṣe tí wọ́n gangan doubt pé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe náà nìyẹn. Tẹpá mọ́ṣẹ́, ṣe iṣẹ́ dáadáa lásìkò tó yẹ kó o ṣiṣẹ́. Èyí tó yẹ kó o ṣe láàárọ̀ ṣe láàárọ̀, èyí tó yẹ kó o ṣe lọ́sàn-án ṣe lọ́sàn-án, èyí tó jọmọ́wọ́ òru ṣe. Ìyẹn ni ó wàá fi ọlọ́kàn balẹ̀ wípé Ọlọ́run wà, Ọlọ́run rí gbogbo akitiyan mi, dandan tí mò ń fẹ́ Ọlọ́run ó ṣe. Ẹ dẹ̀ rí pé yàtọ̀ ń wà. Oríṣiríṣi ètò ló ti ń lọ nípa Yorùbá Nation. Yorùbá Nation ó wáyé, àrò o, àdá ò tiẹ̀ o, àdá ò tiẹ̀. Kódà ẹ má jẹ́ ká tara wa, ètò ti lọ jìnnà, passport wa ti dúró. Mo ní kí n já yín sí i, yín sì fi hàn yín lẹ́kùnrẹ́rẹ́ tẹ́ gbádùn ẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń gbèsè wá fún yín, màá fi hàn yín ní ẹ̀kúnrẹ́rẹ́ tẹ́ gbádùn ẹ̀. Mo tún gbàgbé, ẹ dákun má bínú. Ṣé wá rí sàlẹ̀ fídíò yìí gangan, ẹ rí tí wọ́n kọ JOIN sí, JOIN, ìyẹn stand fún membership. Àwọn fídíò kan wà tó jẹ́ pé under membership ló wà, owó lè máa fi wò ó. Àwọn fídíò yẹn wà tó jẹ́ wípé omi lè jáde membership kó tún yá kó padà sí public. So tẹ bá ti wá tẹ JOIN ẹjọ́ ìyẹn, tẹ bá ti tẹ, yóò gbé yín lọ sí next level, ẹ wá follow ẹ. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ mọ́ member nìyẹn, ẹ ti darapọ̀ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Then lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ torí tí wọ́n kọ THANKS, nígbà míì ó máa ń sásọwọ́ ọnú. Line tí wọ́n kọ save, like, dislike, remix, ẹ fọwọ́ fà sọ́wọ́ sí. Tẹ bá ti fà á, yóò jáde síta, ẹ wá tẹ̀, òun ló gbé yín lọ sí next page, ẹ wá follow rẹ̀.
tó bá ti kọ successful ẹ̀ ń darapọ̀ nìyẹn. ẹ wá rí wípé àwọn ètí méjèèjì tí mo ṣàlàyé yìí ń sìn owó ló bá dé. ẹ mọ̀ pé mi ò kí ń parọ́ fún wa, èmi ò mọ́rọ́ pa o, but subscribe àti notification yẹn wàláhì tàláhì ọ̀fẹ́ ni. òun gan ló wá pọn dandan jù, ọ̀fẹ́ ló bá dé. wọn ní já kọ́bọ̀ lákàntì yín, kọ́bọ̀ wọn ò ní já, YouTube ò ní jáwó kankan. subscribe yẹn tẹ́ ẹ̀ bá subscribe ẹ lè ráwọn fíìmù yẹn tán. notification yẹn tẹ́ ẹ̀ bá tẹ̀ tí fíìmù tuntun bá jáde ẹ̀ ní rí, by luck lẹ́ lè rí. kí mẹ́wàá jáde kẹmú lọ́kì kẹrẹ́ yọ kan, kì í sì sí táìmù tó jáde lẹ́ẹ̀rí, ṣẹ́ni pé ó di dandan fún wa. ẹlẹ́ẹ̀kẹta ni wípé tá a bá ti ń wo fídíò mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, mo fi Jesus Christ mo fi bẹ̀ yín, mo fọ̀rọ̀ mílà mo fi bí òǹkálukú mú tiẹ̀ mbẹ́. ẹ máa bá wa share fídíò yìí síta. ẹ máa bá wa share rẹ̀ síta. ẹ máa share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. ẹ jẹ́ kó rìn kó débi tó yẹ kó dé kó tún tayọ bẹ́ẹ̀. kẹ́rù ọ bà wọ́n. kí ni omi tìtì? ọ̀rọ̀ Yorùbá Nation là ń sọ, nǹkan ti kọjá bẹ́ẹ̀. ẹ share fídíò jáde kó rìn jìnnà kó dé oríṣiríṣi orílẹ̀-èdè. kí wọ́n wá gbà wípé Kakinobi Leather ìrìn ti kọjá bẹ́ẹ̀. bí wọ́n ṣe ń fojú wo nǹkan ti yàtọ̀. ṣe rí ẹ̀ẹ̀kan kúlẹ̀ tí Yorùbá Nation bá yọjú báyìí, ẹ̀rín àtayọ̀ la máa fi gbà á. ẹ̀rí pa sọ pé kò sógun bẹ́ẹ̀, kò sí wàhálà, kò sí pàǹfàdà kọ́rùn, kò sí pàǹgbé kò mọ̀ dání, kò sí pà ń lo mẹsìn gan, kò sọ̀rọ̀ ọ̀bọ̀n ń bẹ̀ rárá, kódà kò sọ̀rọ̀ ẹgba, kò sọ̀rọ̀ àtòrì, kò sí pà ń lẹ́kọ̀ọ́ mọ́ra wa. ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn ìrọ̀rùn ni ó bá dé pẹ̀lú ògo Ọlọ́run ọba. ìrọ̀rùn ni. ó tó kẹyọ kí wọ́n jẹ́ ká gbàgbé o. ṣé ẹ rí àwọn fíìmù kan ń jáde, ẹ rí tí wọ́n kọ premier. tẹ bá ti rí thumbnail ẹ̀ báyìí, ẹ lórí thumbnail ẹ̀ dán kọ premier sí pẹ̀lú ọ̀dà pupa báyìí. láftà premier yẹn wọ́n á kọ notification pẹ̀lú white colour black colour. wọ́n wá gbé aago sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ notification bell. ẹ wá rí date and time, ẹ rọjọ́, ẹ rí date ńbẹ̀ tí fídíò yẹn jẹ́ sí kó tó di píwò. ẹ kàn máa wo báyẹn bọ̀rọ̀ gidi, tẹ bá fọwọ́ tẹ̀ kò ní sí. ṣùgbọ́n tẹ́wà sí ni pé aago yẹn gẹ́gẹ́ notification yẹn òní kẹ́ fi ká tẹ̀. òun gẹ́gẹ́ ní kẹ́ fi ká tẹ̀. tẹ bá ti wá fi ká tẹ̀, ẹ wá rí wípé ká má fọ̀rọ̀ gùn. ṣe rí fídíò tí ó tẹ̀lé léyìí premier ni ó bá jáde. àwọn kọ̀ọ̀kan mọ̀ bá premier jáde, aago ní kẹ́yọ̀ máa fọwọ́ tẹ̀. tẹ bá ti fọwọ́ tẹ̀ aago yẹn, ìyẹn ni wípé táìmù tí fídíò yẹn bá sí, àbí tẹ̀ bá sí fóònù yín lẹ̀ ló kù. tí fóònù yín bá wà ń sí kódà kẹ́ mọ́ sí lórí YouTube, fíìmù yẹn wà sójú fóònù yín. yóò kọ́ gbé sáyìn wá pé so video has opened. fídíò kan yóò kàn jáde wá ni. ń jáde tàì jáde yóò mọ play lọ ni. tẹ́ ẹ̀ bá wá fẹ́ wo táìmù yẹn, ẹ stop ẹ̀. ìjágbé premier nìyẹn. tó bá ti tásìkò tẹ prógrámù ẹ̀ sí, fíìmù mi ó jáde láago 7 àárọ̀. wọ́n wá prógrámù ẹ̀ pé aago 7 alẹ́ lẹ́tọ̀ọ́rí wò. ṣùgbọ́n káwọn èèyàn mọ rí kalẹ̀, kẹ́ mọ múra kalẹ̀, mọ wásìkò fún kalẹ̀. ìtumọ̀ premier nìyẹn o. fíìmù yẹn wọ́n mọ̀ pé ó di dandan kẹ́ ẹ wò ó. fíìmù tẹ́ bá ti rí premier ń bẹ̀, ẹ má mísì ẹ̀. mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yẹn, má mísì fídíò yẹn. èyí tẹ́ ẹ̀ rí premier náà ẹ má mísì ẹ̀. ṣùgbọ́n ní premier yẹn, ẹ wá gbogbo ọ̀nà kẹ́ ẹ wò ó. because wọ́n gbé fíìmù yẹn jáde láago 7 àárọ̀, wọ́n wá ní aago 7 alẹ́ lẹ́tọ̀ọ́rí wò. ṣé ẹ mọ̀ pé òwe nìyẹn? tó o bá ní lásìkò láago 7 alẹ́, máa wá ọ̀nà tí àsìkò yóò fi yọ tó fi rí fídíò yẹn wò. iṣẹ́ tó yẹ kó o ṣe láago 7 alẹ́ yẹn, tètè shift ẹ̀ sọ́wọ́ àárọ̀ tàbọ̀wọ̀ ọ̀sán. ń já wa sí ni o. ẹ mọ̀ pé èmi ò lè ṣe kí n mọ́ ṣàlàyé délẹ̀. níbi káyé ṣàlàyé délẹ̀ yìí náà ló jẹ́ nífẹ̀ẹ́ mi. ilé ayé wọ̀ ni wa kò ní bàjẹ́. Yorùbá Nation ó dé bá wa pẹ̀lú rọrùn. ṣé wá rí i ntẹ́yọ̀ kéèyàn ṣe láago 7 yẹn, bóyá èèyàn fẹ́ fọṣọ ni, bóyá èèyàn fẹ́ ṣe nǹkan kan ni, èèyàn fẹ́ áyọ̀nù aṣọ ni, ẹ ti ṣe kalẹ̀ before that time. a minute to 7 báyìí, ẹ sí fóònù yín tàbí wà ń sisi tẹ́lẹ̀. ṣé ẹ rí ìṣẹ́jú 7 yẹn ń lù báyìí, kò ní ti jáde o. táìmù tí ìṣẹ́jú 7 yẹn parí tó dé 59 seconds tí ó mú rán ẹyọ kan tó kù yẹn báyìí, yóò sì ní yóò kàn wá sójú fóònù yín ni bí májíìkì. yóò kàn ràn lẹ́ẹ̀kan báyìí ni yóò tàn tí ó bẹ̀rẹ̀ píplay lẹ́bàá máa wò lọ. ìtàpé premier nìyẹn. so tí premier bá wà lábẹ́ rẹ̀ gangan, ẹ tún rí go ń bẹ̀, GOAL ẹ rí ń bẹ̀, ẹ lè fi ká tẹ̀.
tàbí kẹ́ ẹ ráwọn sáìn míì lábẹ́ rẹ̀ tẹ́ ẹ bá tẹ̀ owó nìyẹn bá dé o èmi ètò yẹn tẹ́ ẹ bá ti fẹ́ chat lábẹ́ yẹn ó bẹ̀rẹ̀ látòrí iye kan iye tẹ́ ẹ bá wá lágbára ẹ lè fi sí super tax náà owó ló bá dé owó ló bá dé bá ti tẹ̀ ẹ́ rí mbẹ́ then membership náà owó ló bá dé so mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò ságídí pé yẹn mú yẹn túláàsì mbẹ́ ẹni tó bá wù ni ó ṣe ẹni tó bá wù ni ṣùgbọ́n subscribe àti notification túláàsì ni ẹ má jẹ́ àtàrà wa ẹ má jẹ́ àparọ́ túláàsì ni channel tó bá ti like tó tí wọ́n ń ṣe ń bẹ̀ tó ti like fídíò wọn dandan ni kó subscribe túláàsì ni kéèyàn tẹ notification tẹ bá ti subscribe tẹ notification yẹn gbogbo fídíò tí bá ń wá kẹ mọ́ sí fóònù yín lóṣù méjì tẹ bá yẹ sí lóṣù méjì yẹn báyìí tẹ lọ sábẹ́ YouTube tẹ notification báyìí lábẹ́ channel yẹn bó ṣe fídíò 1 million bá produce yóò tò léra wọn ni tẹ́ẹ̀rí ń bẹ́ẹ̀ kò ní tinú pẹ́sẹ̀ mọ́ wa kí wàá rí tà ní subscribe kí ló dé tá a gbàgbé tà ní tẹ notification bọ́ bọ́tìn ẹ jẹ́ bọ́ sórí ètò ẹ ṣe gan ẹ wò ó inú mi sá máa ń dùn ní sáré pé Yorùbá Nation á bá wa láyé á bá wa láàyè o á bá wa láyé á bá wa láàyè amúralẹ́dẹ̀ àmọ́ èyí tó ń lọ gidi so passport wa lẹ́ẹ̀kan sí international passport ó ti jáde kódà ọ̀nà tí a mọ̀ gbà tá a mọ̀ fi ríra a mọ̀ sọ ọ̀nà tá a mọ̀ gbà tí ó fi jẹ́ rírà then gbogbo àwọn nǹkan tí èyàn ó pèsè kódà bí mo ṣe ń gbọ́ wọ́n ní affidavit wà ń bẹ̀ ṣùgbọ́n affidavit àwọn lọ́ọ̀yà àwọn adájọ́ ní máa ṣe níṣòro lórí rẹ̀ wọ́n dàrẹ́tì wa wọ́n náà mú fún wa mo sọ pé ìrọ̀rùn ló bá dé ó bẹ̀ láti Republic of Benin làwọn orílẹ̀-èdè mi ò ti ṣiṣẹ́ so orílẹ̀-èdè tí ò ti ṣiṣẹ́ dí ọ̀pọ̀ orílẹ̀-èdè tó ti ṣiṣẹ́ ní ti pọ̀ gan ẹ rí i pé iṣẹ́ kékeré kọ́ o ẹ má jẹ́ ká tanra wa o international passport kò ṣiṣẹ́ kékeré o so ó fi ń yé wa ó dẹ̀ fi hàn wá wípé Yorùbá Nation ti ń dúró ó ti ń fẹsẹ̀ múlẹ̀ tẹ́yà bá dẹ̀ ní parọ́ tà ní ṣèké ẹ rí i wípé tá a bá lọ́mọ orílẹ̀-èdè yìí ni wá tá a wà nú ẹ̀ báyìí ó ní àwọn orílẹ̀-èdè tá a lè gbé pálí wa dé tí wọ́n lè pọ́n wa lé ó ní àwọn orílẹ̀-èdè tá a lè gbé pálí wa dé tí wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ẹ dẹ̀ rí i wípé kìí ṣẹ̀bi àwọn náà kìí ṣẹ̀bi àwọn orílẹ̀-èdè yẹn o wọ́n ní bẹ́tí ọba gbọ́yìn kìn inú òkè ń bàjẹ́ tétí ọba gbọ́yìn kìn inú òkè ń bàjẹ́ tójú ọba dẹ̀ rí yánmọyánmọ ọkàn lè dàrú náà ọkàn yẹn lè dàrú òòrí òfojú rí ntí ọ̀dà bó lọ́kàn ṣe fẹ́ dàrú ntí wọ́n ń gbọ́ ń pa wá ntáwọn èèyàn wá ń ṣe nílùú mi ntí wọ́n ń dánwò ẹgẹ́ dání yẹn sì dẹ́ táwa gangan ń dánwò lórílẹ̀‐èdè wa yìí ẹ rí i pé fóònù yìí tú àṣírí wa pátápátá ni gbogbo ìwà aláàbí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí káàkiri àgbáyé ni ń wò wá àwọn wàá rò pé àfi ń ṣe ayọ̀ ni Boko Haram wọ́n tún sọ débi wípé agbára àwọn agbófinró tún ká wọn orílẹ̀‐èdè wo ni wàá gbọ́rù yẹ wípé wọ́n pa Boko Haram tì wọ́n pa bandits tí wọ́n agbára wọn ò ká wọn wọ́n sì ń ṣiṣẹ́ wọ́n sì wà ń lù kódà Buhari tún bá débi wípé wọ́n ló tún kó wọn sínú sọ́jà táwọn yẹn ti rìpẹ́ǹtì ó tún fún wọn lówó kan lọ dáṣẹ́ kalẹ̀ orílẹ̀-èdè wo lẹ̀rù ní máa bà àwọn èèyàn ń pààyàn rẹpẹtẹ wọ́n ń pààyàn jojúmọ́ wọ́n ń pààyàn gbogbo ìgbà wọ́n ti run odidi ìlú wọ́n ti gbàlú máwọn onílù lọ́wọ́ wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ̀lúmì ìdáhoro ẹwà nìyẹn ń sìn so orílẹ̀-èdè wo lèyàn wà mú pásítọ̀tù bí ẹ ti ń pààyàn dání ẹ wá dẹ fẹ́ gbé wọbẹ̀ tí wọ́n gbà yín ara àwọn ìṣòro tí orílẹ̀-èdè ta wà yìí àwọn tí ń lo òkè òkun ara àwọn ìṣòro tí wọ́n bá pàdé nìyẹn torí àmọ́ làáyéra wa ní tí ò yé wa díẹ̀díẹ̀ náà lámọ̀ ṣàlàyé kò lè yé wa tán ó láwọn míì tí ò yé mi gan táwọn aṣíwájú tó máa ṣàlàyé táwọn wò mí fídíò báyìí so èyí tèmi náà tó bá yé mi náà èmi náà tún ṣàlàyé síta àwọn tí ò tún yé tó èmi náà àwọn náà tún géènì látọ̀dọ̀ mi bí ó ṣe máa spread nìyẹn ẹ wà nìyẹn so orílẹ̀-èdè tá a wà yìí ẹ fi àwọn aṣíwájú wa gangan wò ó àwọn aṣíwájú wa gangan ló dá gbogbo wàhálà yìí lẹ̀ sórílẹ̀-èdè yìí ká jí owó túlùtúlù ká kó lọ sókè òkun ká jí owó ńláńlá ká kó sórílẹ̀-èdè yìí ẹlòmíì wọ́n gbá wọn mú
lórílẹ̀-èdè táwa yìí àwọn míì wọ́n ń gbá wọn mú lókè òkun owó tí wọ́n jí òun gangan inú ó tó fi pèjọba lẹ́jọ́ wọ́n sì fi òun ìníjọba lọ́ba tán ẹlòmíì tí òun ìní tí wọ́n á ní kó lọ ẹ̀wọ̀n ọdún kan àbẹ̀wọ̀n oṣù 6 wọn ò sì gbowó lọ́wọ́ rẹ̀ ẹ̀mí ẹlòmíì dìbà ẹlòmíì lè jarú olè bẹ́ẹ̀ ṣé pé kó wọn gbé 1 trillion wọn ò ní gbà lọ́wọ́ òun kàn lẹ̀wọ̀n ni wọ́n darí ni ọwọ́ lọ́ba tán ìgbà mélòó wọn fi dé ìgbà mélòó ẹlòmíì lẹ́mìí èdè rẹ̀ yóò sì ṣe ìgbó tí ráwọn kan ti ń ṣe tí wọ́n ń rí mú jẹ ìní àfi ń gbàdúrà wípé kọ́lọ́run kó fi ẹsẹ̀ Yorùbá nation lélẹ̀ èèyàn gbọ́dọ̀ dáràn o ọ̀rọ̀ ọ̀dà o nípa ká mọ̀ ṣẹ̀ṣẹ̀ kí òfin ọmọ mú àwọn kan kófin ọmọ àwọn kan ẹ rí i pé orúkọ orílẹ̀-èdè wa ti bàjẹ́ káàkiri àgbáyé ó ti bàjẹ́ àwọn tí ó bá léèyàn lókè òkun ò lè mọ̀ àwọn tí ó bá ní òun ṣe tọjọ mọ́ lókè òkun ẹ lè mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì yìí gan ẹ bẹ́ẹ̀ lómi dòwò pọ̀ tí ó wà lókè òkun tí èsì pé ẹ fẹ́ ṣe 419 fúnra yín tí èsì pé ẹ fẹ́ ṣe yahoo tó bá ti lè bìyàn pọ́ ọmọ orílẹ̀-èdè wo ni ẹ tó dákọ̀ orílẹ̀-èdè yìí lọ́ba tán yóò blọ́ọ̀kì ẹni yóò mọ̀ wá yà ọ́ lẹ́nu pé àjà orílẹ̀-èdè tó ti gbórúkọ rẹ̀ ni gbogbo yẹn làwọn wá ń pariwo wípé káwọn ìjọba owó ṣe dáadáa káwọn ìjọba ó dúró dáadáa ẹ̀sìn iwájú ni tẹ̀yìn ń wò sáré ẹ̀yin tẹ́ ń darí wa tẹ́ ẹ jẹ́ bàbá wa tẹ́ ẹ jẹ́ ìyá wa ẹ jẹ́ kírìn yín ọmọ ẹ jẹ́ kọ́wọ́ yín ọmọ ń bi owó wa ní tó bá jẹ́ tọ́ tíjọba bá fún yín ni ẹ jẹ́ kó jẹ́ tiyín èyí tó bá jẹ́ àláàlí fún sẹ́tọ̀ ẹ fọwọ́ ara yín ṣe ni ẹ gbà aláwáǹsì tó bá tọ́ sí yín ní kíjọba ó fún yín òun náà ní kẹ́ ẹ gbà ẹ má ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí sí ẹ lọ bí iṣẹ́ déédéé gbogbo nǹkan yìí làwọn ń ṣàlàyé ìní ò mú orílẹ̀-èdè tùbà ìní ò mú tùṣẹ́ ẹ wo owó bìtìbìtì tí Abacha tó jíǹgbà ayé rẹ̀ wọ́n ń ta àkáǹtì tèmi gan rí ó ti pẹ́ lórí magazine kan 36 account ni mo rí 36 accounts ni mo rí lórí magazine yẹn lọ́jọ́ ó ti pẹ́ o yóò tó nǹkan bí 25 years sísìnyí tí mo rí ngbà yẹn kí máa fẹ́ ṣàlàyé ni wípé owó tó wà ń bi àkáǹtì kọ̀ọ̀kan ẹ lè rí nọ́mbà tẹ́bi pé ó gùn lọ ní sálálú wọ́n fi ń yé wa wípé tá a bá rí ẹyọ ọ̀kan gbà tí wọ́n bá pín 10 million fún ẹnìkan àtóyún inú kọ́ mọ búùkù poyún inú iye ọmọ 3 lọ́wọ́ àánú rẹ̀ kọ́ mọ fún lówó 10 million 3 wọn lówó yóò tún ṣẹ́kù lákàntì ẹyọ kan sọ wá wúlò fábàjá àwọn gangan kò wúlò fún owó wa bàtí ní mú kíyà ọjẹ wá la fi ń pariwo owó wa ti ń bẹ lókè òkun ọlà orílẹ̀-èdè yìí ńlá fi ń kígbe ojoojúmọ́ àwa tí ò yá mọ̀ ṣàlàyé náà ni a ṣàlàyé fún àmì wọn ṣàbùkù fún wa a tún mọ̀ ṣe ni kó lè yé wa ìyà yìí pọ̀ ìní ń fa ìyà eléyìí okòwò tọ̀hún okòwò gbogbo wọn ti wá sọ di àṣà kódà ibi tó wá wọ́ọ̀sì dé tí ẹlòmíì bá wọ ìjọba lónìí báyìí sìn tí ń lọ bí oṣù kan oṣù méjì oṣù mẹ́fà tí ò láníyàn pé òun ó jíwó lára wa yìí náà láti máa kọ pé bàbá alágbájá àsìkò tí yín rèé o àsìkò tí ń lélẹ́yẹ mọ́jú ó fò yín o kò wá ní yí ẹni yẹn ẹ̀ńtọ́sẹ̀ wọlé kánsílọ̀ ẹ̀ńtọ́sẹ̀ wọlé chairman ẹ̀ńtọ́sẹ̀ wọlé gómìnà tàbí president tàbí president gan kò wá ní yé torí pé òun ò ní àníyàn pé òun bọ̀ wá da ìlú kò láníyàn pé òun ó jalè ṣùgbọ́n àwọn aráàlú náà láti máa pé bàbá alágbájá àsìkò tí ń lélẹ́yẹ mọ́jú ó fò yín rú o ẹ mọ́jú ó fò yín rú o ìyá máa béèrè pé àsìkò bíi bó o oṣù 6 ni Àtíkù fi ṣèfà láti ìgbà tó ti kúrò níjọba iná òbítíbitì owó kò sì ṣiṣẹ́ kankan ibo ló ti rí owó ìjọba ni o ẹni ẹ mọ̀jẹ̀lẹ́ yóò fòyín ru o ẹni tẹ́ ń sọ fún ni wàá dorí kodò ọ̀nà wo lòun náà fẹ́ rìn ó lè tún mọ́ka sí ẹlòmíì tó pè nǹkan kan náà gbogbo wọn bá a sọ sẹ́yìn pẹ́ ti gbin olè sẹ́mi rẹ̀ nìyẹn borílẹ̀-èdè yìí ṣe rí gangan mo sọ fún yín ni àwọn kan lẹ́mìí rẹ̀ wọn ò fi lọ̀ wọ́n ń jalè àwọn kan wà ń bẹ̀ wọn ò fẹ́ jalè àwọn aráàlú náà là ń kọ́ wọn àsìkò tí yín rèé o ẹ má jẹ́ ó fò yín rú o àsìkò tí yín rèé o ẹ rí i pé lágbájá tálákà ni oṣù 2 ló fi ṣe pírẹsidẹ́ǹtì gbogbo ilé àgbáyé lọ́rà lamẹ́ríkà orí tiẹ̀ náà bá máa wú pé tọ̀ gbogbo ọ̀nà tó wọ́n bá rìn kó àbọ̀ wọn bá sẹ́wọ̀n tó ọ̀bá ilé gbá àwọn múdé òun ti là bí ó sì tọ́ bowó nù
bí sì ti ń tọ́ bọ̀ ibi tí ó ti lọ tọ́ bọ̀ owó àwọn kan lọ́wọ́ à ń kíá rẹ̀ yóò fún àwọn yìí náà lówó làwọn ló fi àláwò rẹ̀ ewo yẹn tọ́pọ̀ tí ń jíwó ní tí ń mú ìyà jẹ wá lórílẹ̀‐èdè yìí là ń ṣàlàyé yẹn o ẹni ọba wù kó gbọ́ ẹni ọba wù kó nírọ́ là ń pa àjọ wà lẹ́nu ẹni èló wọn ń tepo báyìí ọ̀fẹ́ ló yẹ kíjọba máa fún wa pẹtrol ọ̀fẹ́ ló yẹ ká máa gba pẹtrol ọ̀fẹ́ ló yẹ ká máa gba kerosene ọ̀fẹ́ ló yẹ ká máa gba gáàsì dísù ọ̀fẹ́ ni tí wọ́n bá tiẹ̀ wá tà ọ̀wọ́n jù yányán £1 per litre £1 mo pé o £1 àbí £1 per litre ńlọ yẹ kó jẹ́ ojú wọn padà kílíà ṣébi yẹn ò tí ì dé ni ebi ṣe tán fúlẹ̀ tí lọ́nkán ni ẹ rí i pé bí wọ́n ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn ìní ń le wá bíjọba tọ̀hún bá ṣe tá a ṣépèlé èyí tá a ṣépèlé tómi bá tún wá tó mọ̀ ṣàdúrà fún bí ṣe ń lé bọ́ọ̀nù kọ́lọ́mọ́jì ò lè jù báyìí lọ ńlá fi ń pariwo òun là á fi ń ké kò sí nǹkan méjì ibi wọ́n wakọ̀ wa dé yìí gan ọkọ̀ ti darúgbó eegun àwọn dírẹ́fà ló lè yí dírẹ́fà tó ti fagbó tó ti mu pàyà tó ti mu gbogbo ẹ̀ mọ́tò sì ni ọ̀dà títí tí wọ́n wà yìí tí wọ́n ní wàjáàmù ńlá fi ń pariwo àwọn yìí ò sì rẹ́dì láti ṣàtúnṣe mọ́tò orílẹ̀-èdè tí ọ̀dà ìwọ̀n ò rẹ́dì àti túnṣe o ẹ rí i pé mo ṣe fídíò mélòó sẹ́yìn sí mo sọ pé ẹ dákun tó bá wo fídíò tuntun àfi kẹ́ ẹ padà sẹ́yìn kẹ́ ẹ mọ̀ wọ àwọn tí mo ti ṣe mo fi ànẹ́bù Muhammad mo fi títóbi Ọlọ́run mo fi bí ó kálukú ẹ̀yin mùsùlùmí ẹ̀yin tẹ́ jẹ́ kìrìsìtẹ́nì mo fi Jésù Olúwa wa mo fi bẹ̀yìn mẹ́ta lọ́kan ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe mo fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnmìrègún mo fi bẹ̀yìn èyí tó bá jẹ́ tó ń kálukú ó mu tẹ́ ẹ bá wo fídíò tuntun tán dandan ni ẹ já gbìyànjú ká wo tàwọn èèyàn lọ ẹ rí pátá tó ìyọ́dún bí Nàìjíríà ṣe rí gẹ́lẹ́ ẹ mọ̀ bá pàdé mẹ́ẹ̀ kò ṣeé filẹ̀ láì wò ọ̀nà ọba mi ń gbọ́ kò ṣeé filẹ̀ láì wò àwọn tí ń darí wa yìí ò yé sọ̀rọ̀ ẹ wà wọ́n yé sọ̀rọ̀ ẹ wà kò yé wa ni tá a bá ń wò wá mọ̀ pé gómìnà ń bọ̀ wá lù wá lónìí pírẹsidẹ́ǹtì ń bọ̀ wá lù wá lọ́la ṣé èèyàn lẹ́yìn pé àwa lójú tiwọn tá a bá fẹ́ dìbò lájọ èèyàn ìtọ́jú èèyàn gan ìnàkí lájọ sọ́rí tó ṣe ìnàkí lájọ lójú wọn àwọn tó ti sá fún wa lọ́dún mẹ́ta àtòṣù mẹ́wàá tó kiri mábújá tó kiri mẹ́kò tí ò wálé tí ń yọ wálé lóru tí ń padà tí bàbá wa ku ọ̀sẹ̀ kan wọ́n wàá mọ bá wa sọ̀rọ̀ ẹ̀ mọ̀ fọ́ kọ́ wa lọ́rùn wọ́n tún ń tàn wá ta tún dìbò tán báyìí tọ́lọ́mbá ní ọ wọlé full light láti mọ̀ wò lọ́nkan tọ́ba yà ní rí àríyá light ẹ̀ lámọ̀ wò tọ́ba yà tó ní rí mọ́ wọ́n ti mọ àsìkò tó ń yọ sí wa wọ́n mọ àsìkò tí wọ́n jìnnà sí wa gbogbo àsìkò tẹ́lẹ̀ ṣàánú fún wa wọ́n sá ni wọ́n ń sá ni kìí ṣe kó bóyá ń bá àwọn tàjọ ń fojú rí ni ṣé orílẹ̀-èdè wa lè dá bẹ́ẹ̀ yẹn àwọn tó gbé yín débẹ̀ tẹ́ pé wọ́n bá yín jìyà tẹ́bí gbé kó àbí ọba yín jìyà àwọn wọn sáfà yín kalẹ̀ ẹ ṣe wá gbàgbé ìlú ẹ ṣe gbàgbé wọn ẹ máa wọ àwọn tó bá rántí ìlú wọn tẹ́ ń tòlù ṣe lẹ́kọ̀ọ̀kan tí ń wá bẹ́ẹ̀ ẹ máa wọ àwọn tó bá ti rántí aráàlú lẹ́kọ̀ọ̀kan tí ń wá ẹ rí wípé àti gbégbá mi gbà mí àgbé àpò ìgbà ìgbò ẹ rí pé mo rọrùn fún wọn ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa wọlé mélòó wá ló lè ṣe bẹ́ẹ̀ nu wọn inú mú wa pariwo tí a bá ń ṣe dáa ni kí ló fẹ́ fariwo kí ló fẹ́ fa wàhálà ṣùgbọ́n tí Yorùbá nation tá à ń sọ yìí àníkún ó ṣe orílẹ̀-èdè yìí dáa jù bẹ́ẹ̀ lọ kàn máa fún wa 1 million owó oúnjẹ láàárọ̀ 1 million owó oúnjẹ lọ́sàn-án 1 million owó oúnjẹ lálẹ́ Yorùbá dá dúró ìyẹn ò ní ẹ jẹ́ kó yé wa àìṣedà yìí ńlọ́kànfẹ́ tó mú kí ọ̀rọ̀ wọn ò ṣedà wọ́n ń pa wá sóko wọ́n ń boko wa jẹ́ àfikún gbogbo yẹn orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè Yorùbá dá dúró ẹsẹ̀ rẹ̀ sì ti lélẹ̀ ká mọ dúpẹ́ ká mọ yọ̀ ọmọ Yorùbá o ká mọ dúpẹ́ ká mọ yọ̀ ìjọ wọn bá pín báyìí wẹ́rẹ́ ni wẹ́rẹ́ ló máa jẹ́ wẹ́rẹ́ ni ìjọ wọn bá fi ọ̀bẹ là á tí wọ́n pín déédéé èrè tí ń bẹ lórí rẹ̀ wọ́n pín lórí kálukú bọ̀ ẹ má retí èrè wọ́n ti fi wá yáwó rẹpẹtẹ ẹ má retí èrè o ẹ má retí èrè kankan ipe ńgbà bá pín tán tí wọ́n pọ́n ọ̀bẹ alápàtà tó mú tí wọ́n fáìlì ẹ̀ tí wọ́n gbọ́bẹ̀ lé tí wọ́n là Haúsá tiẹ̀ ní Ìgbò tiẹ̀ ní Yorùbá tiẹ̀ ní tí mídùbẹ̀ tí bá bá Haúsá lọ tọ̀ ẹ máa lọ papọ̀ bí ọba sì bá lọ ẹfọ̀bẹ gé tiẹ̀ náà pé tọ̀ tiẹ̀ nù ń bẹ̀ ni ẹwà rí yẹn sì ń kálukú dá dúró nìyẹn ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín gbèsè wọn ò pín lórí oníkálukú kò sí èrè kankan lẹ̀ kéyìí ṣe pé kò ṣeré wọ́n fi wá yáwó sáárì tí wọ́n fowó ṣe no ẹ jẹ́ àjọ sọ
ẹ jẹ́ ká jọ sáàárín tí wọ́n ń fowó ṣe. Paris 1 Paris 2 Paris 3 owó ńláńlá ni Buhari gbà, owó tí ọmọ wọn tí ń fi wá yáwó, ó dìgbà wọn bá lu ẹnu wa tí wọ́n kí àgádágodo bọ́ ká tó mọ̀ lọ́rùn. Wọ́n lu ẹnu kálukú, ẹni ẹnu ẹ bá fẹ́ àgádágodo méjì ni kò ní rómi mú, ẹni tẹ́nu ẹ bá fẹ́ dáadáa méjì wọn ó kìbọ̀, wọ́n wọ̀n sọ́nà mẹ́ta ni ìdajìdá wọn lù òsì wọn kì kọ́kọ́rọ́ bọ̀, kò ní rómi mú. àwọn tó bá tẹnu rópó tó àgádágodo ẹyọ kan náà ni, kò ní róúnjẹ jẹ kò ní rómi mú nígbà tó sì kalẹ̀, sódìgbà bá tó di bá nǹkan tó gbọ́n. ìní mú wa pariwo, wọ́n ń fi wá yáwó ń gbogbo ìgbà, àṣírí tí wọ́n ń fowó ṣe. wọ́n fowó lé owó epo, gbogbo Nàìjíríà dàrú, gbogbo nǹkan ò tó mọ́, ebi ń pọ́n kálukú. Tinubu lòun fáwọn gómìnà lówó kún ọ tọ́jú wa, èèyàn mélòó wọn wá lè rà fún lówó oúnjẹ. ń kó owó tùlùtùlù, owó ńláńlá ń kó fáwọn gómìnà wípé ìlú tó le o, nílùú tiẹ̀ lọ fi tọ́jú wọn o. ẹ̀mí èló la rí gómìnà lójú ọ̀nà wa? ojú wọn padà kílíà, ojú wọn kílíà. ṣé kò ti máa kílíà sí báyìí gan ni? tẹ́bi bá mú kálukú sí ẹ̀ rí wípé ojú ń ràn ni. ìní mú wa pariwo, àwo òhé tí wọn ṣebí bàbá wa ṣebí ìyá wọn jẹ́, kìí ṣe pé àwọn wá kú fún wọn, àwárùn fún àwọn náà sì wá fún wa. ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ lẹ́njọ́ mẹ́ta yìí, bàbá èyí sọmọ orílẹ̀-èdè yìí. ẹ rí i pé mo ti ṣe fídíò rẹ̀ jáde, bàbá èyí sọmọ orílẹ̀-èdè yìí rárá. kódà bí ìṣe ń gbọ́ gan-an, àwọn kan ní Gani àní Tinubu wọn kàn kọlà fún ni. àwọn kan ní Gani àní, àwọn kan ní Equatorial Guinea ní bàbá wọn ní kò dúró kọlà ìlàlú wọn, torí wípé bàbá rí báńdíìtì lẹ̀, wọ́n rá àwọn Boko Haram lẹ̀, wọn ò ní sọ́jọ́ lọ pa wọ́n. àwa tá à ń ṣètò bí ìlú ó ṣe dáa, ìní kí sọ́jọ́ ọmọ ilé káàkiri. ṣe rí i pé bàbá èso ọmọ Nàìjíríà, ẹ rí i pé kèso ọmọ Nàìjíríà. mo fi sọ pé ẹ máa wo àwọn fídíò tó wà lẹ́yìn ọ̀fọ́lọ́bà mo fi bẹ̀ wá. a rí àṣírí orílẹ̀-èdè yìí, a rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ Yorùbá yìí. tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn pastors, àwọn àfáà mùsùlùmí, àwọn babaláwo, ẹ rà sírí wọn bẹ̀ wo, ẹ máa wo fídíò yìí. a máa play fídíò wọn fún ọ tẹ́ ẹ máa rí wọn bẹ̀ tí ń ṣẹlẹ̀. Ọlọ́run kó ṣọ́ wa, Ọlọ́run kó là wá. ṣe wá rí bí nǹkan ṣe ń lọ yìí, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. ó kọjá bẹ́ẹ̀ o, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. pásítọ̀tù tí ń sọ yẹn, ẹ jẹ́ kó jẹ́ wípé ojú ara báyìí la fi rí. ẹ wá rí i pé ata tó iyọ̀ dùn. èmi ò ní gbèsè wá o, ẹ tẹ̀lé mi ká lọ. ọmọ Yorùbá bá tán nílé lóko lájò. ní báyìí the official inauguration, launching and presentation of Yoruba Nation diplomatic passport is about to be done and approved and being presented for all the Yoruba sons and daughters all over the world through our Yoruba self-determination movement, indefatigable father and leader in the person of Prof. Emeritus Prof. Adebanji Stephen Adebanji Akintoye Akitawoto Daruko àwọn bàbá wa. We welcome all of you. Please begin to share this to all over the world. God bless you as you join us. Please begin to share it and share it. Now, God bless you as you listen. Akiwa ní ilé àti lóko ní ibikíbi tí gbogbo ọmọ Yorùbá bá wà káàkiri gbogbo àgbáyé. This is Yoruba Consular Office láti Benin Republic. Inú wa dùn láti wà pẹ̀lú àwọn bàbá wa Professor Emeritus Stephen Adebanji Akintoye ní èní fún official inauguration and pronouncement and presentation of our diplomatic passport. Now, Yoruba Nation diplomatic passport, or more accurately, Yoruba Nation liaison passport. Gbogbo wa la mọ̀ tán pè ní liaison office. So àwọn bàbá ti ń ṣe àwọn iṣẹ́ tipẹ́tipẹ́
ká fi àwọn orílẹ̀-èdè rán àwọn èèyàn kí wọ́n bá àwọn orílẹ̀-èdè sọ̀rọ̀ nípa Yorùbá tí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti gbà wá tí a ti ní ọ́fíìsì sí ọ̀dọ̀ wọn tí wọ́n ti ń bá wa ṣe. So nísìnyí tí ó di wípé orílẹ̀-èdè Nàìjíríà mẹ́hẹ̀ káàkiri, àwọn àjọ tí ó ń ṣe àwọn àjọ àgbáyé tí ó ń ṣe alábòójútó ètò òmìnira Yorùbá tí a mọ̀ sí UNPU, wọ́n jẹ́ alámọ̀ràn àti aláṣepé facilitators tí wọ́n bá níyànjú láti gbé ìgbésẹ̀ yìí láti ní diplomatic passport wa nítorí a ní ẹ̀tọ́ sí identity internationally because we are recognized as a member of representative body in the international organization àjọ àgbáyé. So diplomatic passport ó jẹ́ èyí tí a lè lò. Passport mẹ́ta ló wà. A ní national passport ìyẹn fún orílẹ̀-èdè tó ti dá dúró. Àwọn orílẹ̀-èdè tó ti dá dúró mìíràn wọ́n tún máa ní official passport fún àwọn bí olórí wọn, àwọn òṣìṣẹ́ ológun, àwọn ńláńlá wọn. So wọ́n lè lọ sí ìlú tó bá fẹ́ lọ láì lo visa and go. So but diplomatic passport tó jẹ́ ẹlẹ́kẹta ó wà fún àwọn àjọ àgbáyé tàbí àwọn ọmọ ẹgbẹ́ wọn. So Yorùbá nation jẹ́ ọmọ ẹgbẹ́ ìkan lára àjọ àgbáyé kan tí wọ́n ti fi òtẹ̀tẹ̀ tí wọ́n dẹ̀ dá mọ́ èyí fún wa ní àǹfààní láti ní identity wa ní àjọ àgbáyé. Diplomatic passport ni a lè lò tí ó fún wa ní ọ̀wọ̀. It's called immunity. Ó fún wa ní ọ̀wọ̀ láti lò. So tí o bá gbìyànjú tàbí tí o bá pinnu, that's self-determination, láti máa lo passport Nàìjíríà tí o bá ní ìdojúkọ nítorí pé o ń lo identity Nàìjíríà níbi tó wà tó jọmọ Yorùbá, wà á ní ọ̀wọ̀ àti immunity on a diplomatic ground tí o bá ní passport, diplomatic passport ti Yorùbá, wọ́n á fi ọ̀wọ̀ wọ̀ ẹ́. So it is a travel document issued by Yoruba Self-Determination for officials and also to certain members for private travel and also for official travel. So it is not a standard national passport and does not replace one. So it's not the passport for a country. So it is an international body passport. So that's what they call diplomatic passport. Yeah. So the YNLP, which is our diplomatic passport, Yoruba Nation Liaisons Pasa, as some may call it, facilitates international travel for Yoruba Nation Self-Determination personnel, granting certain privileges and immunity. Òun mo sọ pé wọ́n fi ọ̀wọ̀ wọ̀ yín. Nígbà tá ọ̀wọ̀ làwa lò wọ bẹ̀nẹ̀, wọ́n fi ọ̀wọ̀ wọ̀ wá. In fact, a ya fọ́tò pẹ̀lú wọn stamp ẹ̀. Wọ́n tún sọ wípé this is authentic. All right. It is available to Yoruba individuals who are of diplomatic status, ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe Yoruba Nation, and those recognized that believe in Yoruba self-determination by their groups and their members. So it's not just for Jack and Harry. There are steps that you need to take. Then, what are the key features of YNLP? First, the passport standard. It is a travel document issued by Yoruba Nation Self-Determination Movement, not a national passport from a specific country. So know that. 2, type. There is only one type for us. It's navy blue cover with glossy diamond mixed purple crystal. You can see it. It's peculiar to us. The mix of the color and the package is peculiar to us. All right.
And already it also have verification portal, so it's verifiable. Already shared with the verification agencies, and as it is vivid also in the document itself. It's vivid also in itself. So the scanning, you have the scanner, this thing there, the scan code is there, and the link is there, so they will scan and verify it. All right. All right. The eligibility. While NLP is issued to Yoruba Nation Self-Determination officials and certain members for international civil service and private travel. Bí bàbá fẹ́ràn àwọn èèyàn níṣẹ́ òun náà máa lò. South Africa, wọ́n bá ti rí ẹsẹ̀kẹsẹ̀ náà máa gbà wá wọlé kò ń ṣọ̀rọ̀ blọmú visa wa, because there are many like that. All right. 5. Facilitate travel. Now, it allows for visa free in some African countries, especially West Africa. It's allowed visa free. Also in European countries, because we have documents approved from European countries. Once in Europe, all Europe, we have approval from there. We'll see those approvals in the diplomatic passports. So kì í ṣọ̀rọ̀ pé document kan wá tọ́jú ẹ̀ náà, it's all there open. France, mo mọ̀ pé bàbá sọ̀rọ̀ lórí ẹ̀, driver bàbá gangan ló lọ, ó láǹdì sí ọ́fíìsì gómìnà ní Benin bí driver bàbá gangan ló bàbá rán tó lọ bá mú wa. So kì í ṣe àwọn kan tí wọ́n láwọn ti gbàlú, wọ́n láwọn ní document táwọn èèyàn ń béèrè tí wọ́n lè gbé síta. It is for everybody to see, and it's legal. Now, it also depends on the location where you get your statutory declaration affidavit, because you have to have an affidavit to use with you. Wọ́n kọ́ tẹ́ máa kọ́ sáfidavit yẹn tí amòfin máa bá yín fún tẹ̀tẹ̀ wo tẹ́ bá ti ń fẹ́ gbà wọ́n máa gáàdì yín, so you can have a free pass. Then, moreover, it can also be used with visa. If any country insists pé o máa fẹ́ visa, it has a visa package, then o máa tẹ visa mọ́. So if and when required, so in order for free pass and also for official Yoruba Nation diplomatic business. Good. Now, number 5, diplomatic immunity. Holder may be entitled to diplomatic immunity in certain cases, depending on the travel assignment and purpose. So, wọ́n máa fọwọ́ wọ̀ yín tó bá rí lọ́wọ́ yín, depending bóyá bàbá ló rán ẹni tó mú dání níṣẹ́, or ó ní fúnra rẹ̀ òun lò lọ fúnra rẹ̀, ó máa show level bó ṣe máa fi ọwọ́ wọ̀ yín, but they recognize it and they will allow you to pass. Irúgbà tá ń bọ̀ ní Benin, there is already diplomatic arrangement. Wọ́n ti mọ̀ wá, wọn ò tiẹ̀ verify it, they welcome us like king. Only this is authentic, on the stamp, but they didn't even verify it, they allow us to pass. So it depends, and all right. So also depend on the partnership with the country in question. Now, number 6, reciprocal treatment. Diplomatic privileges and immunity are generally understood to be reciprocal and mutually beneficial. So we have much diplomatic agreement in West Africa, Southern Africa, Europe, but not much in the Asian country, but we will be working on that. So tó bá jẹ́ pé wọ́n ní lọ́wọ́ kó wá ń lọ sí Asian country. Number 1, there are more than 8 countries that the authority has stamped that all welcome pé ọmọ Yorùbá táwọn ẹ̀ná ṣe láti wá sí ìlú wọn tí ó wà táṣẹ wọn wà lórí kìíní. And out of the 8,
you have all the 5 countries that are member of the United Nations Security Council: US, UK, France, Russia, and China. And their document is there. You see them stamped. So tí o bá wá lọ sí irú ìlú tí a tẹ̀ ní diplomatic ní pẹ̀lú wọn in the Asian side, tí pẹ̀lú affidavit law kìíní ẹ̀ tí wọn ò bá welcome ẹ̀, tí wọn ò allow ẹ̀, mọ̀ wípé irú bẹ̀yẹn ò ṣe é gbé fún ẹ fọ́mọ Yorùbá. It's not that the document is not legal or authentic. Ara wọn ló lé Nàìjíríà document, wọ́n lé passport Nàìjíríà dání nítorí wọn ò fẹ́ Nàìjíríà ni. So it's not that your document is not authentic, it's because that country did not want you, or that Yorùbá ni wọ́n jẹ́. It's not good for you to stay there. Because if a country, if at all we don't have a diplomatic arrangement with any of those countries, but sees those 5 members of the United Nations Security Council, automatically should welcome you. And apart from that, the affidavit you are to use with it, the sworn statutory declaration affidavit you are to use with it, alone allow them to obey the international law, to allow you not to talk of the diplomatic passport, and it's verifiable. So if there is any that reject it, it's not their terrorist state. There is not. So that is one. Then we don't need to talk more on that. We don't need to flag it off around within Nigeria. It's not that it's not legal. It's legal. But ó yẹ kẹ́ mọ̀ pé Nigeria máa jogún nǹkan ẹgbẹ́ dání. So use it when you are outside of Nigeria. That's all. But if any kì í ṣe ẹrù nǹkan òfin tí kò gbọdọ̀ dọ́rọ́ amòfin àbí ọlọ́pàá bá rí lọ́wọ́ ẹ̀ tán rí document, they can arrest you for his legal document, and the affidavit you collect is legal from the court. So it's not, but you fẹ́ fi Nigeria lẹ̀ o fẹ́ gbé lọ gbogbo aeroplane wá lọ sí Nigeria airport wá mú dání, wọn ò ní mú ẹ, wọ́n kọ̀ máa rí wọ́n jowú pé ọmọ Nàìjíríà ni wà ń lélẹ̀ ó ṣe lọ sí Nàìjíríà, wọ́n lè lé ẹ padà. So without causing unnecessary inch, just save yourself from that. Once you are out of Nigeria, use it. Yoruba is already recognized all around the world, and will keep more work on the diplomatic work as Baba is sending us. Once we get feedback on some country on issue, so Baba will be able to build a diplomatic move to go to those countries and parish anywhere. So those are the moves. But ilẹ̀ wa lókùtà máa gbà kì í ṣe báyìí ò mọ̀ wá. So Yoruba is already recognized, and we have our identity. So àti gba ilẹ̀ wa olókù, so you are already recognized. Now, finally, applying for YNLP, bó ṣe lè gbà. Simply, the application process typically involves obtaining form and submitting the form to the closest consular director to your location in your country. A máa ṣàlàyé àwọn consular ibi tó wà. Later, ẹ máa gbọ́, you call YSDM office, and YSDM are direct yìí sí àwọn number àwọn consular. Submit along with your FSSC, Financial and Social Security Certificate. That's our internal verification identity. Láti dá ìmọ̀ pọ́nmọ́ Yorùbá ni ẹ́ láti ní. So you submit along with it. Submit along with your statutory declaration affidavit for your indigenous Yoruba self-determination membership. So ó máa wà mẹ́ẹ̀ pé kò declare fọ́mọ Yorùbá ni ẹ́, kò declare ọmọ báyìí ni ẹ́, kò fẹ́ ìrànlọ́wọ́ àjọ àgbáyé láti jẹ́ kó kọjá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ fún ìpèsè. That's when you declare it. So payment process of the document, you pay in Yoruba Nation Ruba currency. Owó orílẹ̀-èdè Yorùbá ló máa fi ra document Yorùbá. So that's it. Your passport photo
that you will submit should be white background. You must indemnify the second page of the form who stated that you should be ready to defend Yoruba land until the last drop of your blood. You must indemnify that pledge and agreement with one ref that we sign with you. So that's it. Now the processing and the logistics back to you takes within 2 months. You will get your diplomatic passport. So any other thing, you'll be getting that through our media that will be getting. So we have liaison offices in different countries, but I will just mention these 8. These 8 are the ones that are already effective, not effective, that are already official. There are others that are still in the making. It's not that they are not in existence and they are working, but not yet approved. They are in the making. So these 8 are effective, approved, and official. Number 1, United Kingdom. So in United Kingdom, you have in Wales, you have in Central London, you have in Manchester. So I want number 1 being Mama in media. Number 2, United States. We have 1 only in Texas for now. So we are working on that. Number 3, South Africa. We have 2 in South Africa. Then number 4, Benin Republic, where I am with Baba broadcasting live with you. Number 5, you have Gambia. Number 6, you have European Union countries. You have a management for European Union countries. You have Yoruba land. And we have Mauritania. Number 8, Mauritania. So, but there are many others, but working to, but not yet approved. So all these will be communicated on the media for clarifications. It's clear enough, but for contact, so that you can get your liasis passers accordingly. Thank you very much. I will be handing over back to our father for proper discussion. Thank you. Bishop. Thank you. The whole of the Yoruba nation is thanking all of you who have been involved in setting this up. Yes. It has been a big and expensive venture. And I'm very happy that whenever I've asked you to go to any country, you have gone willingly. Because first we have to make an arrangement with the people there before we send somebody. So it's a good thing that at last we do have everything now. Yes, sir. The passport is here. Any Yoruba person, to believe we need the only apply for it. And you cannot be denied if you are a Yoruba person. Yes. But there are ways in which we have established. We are setting up a great country here for the Yoruba people. There are ways in which we, Yoruba nation, cannot verify that somebody is Yoruba or not Yoruba. Yeah. If you apply for this visa and we run your FSSC, through the proper something, it will tell us whether you are Yoruba or whether you are not Yoruba. That's an advanced kind of thing. It's even superior to many of the clarification or verification processes in many of the leading countries of the world. It's different. And secondly, I need to let you know that we have contact with many countries around the world. And there is not one single country
tó sì sọ fún wa wípé tó sì sọ fún wa wípé rárá àwọn ò we have never met any such country. tó ń gbàtẹ́ bá ń bèrè lọ́wọ́ mi nípàdé pé bàbá àwọn wo ni country tó support àwọn tó ń ṣe ní òwúrọ̀ máa kà kí máa dárúkọ wọn because that is not acceptable diplomatic practice. Ìwà máa dárúkọ wọn pé àwọn báyìí support àwọn báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò tí ì sí country kan láyé yìí láti approach tó sọ pé rárá. The Yoruba nation has a reputation. We have a reputation in the world. People know that we are a civilized people, an educated people, the most educated people of the African continent, and that we are very serious with education and so on, and that we are reliable also. We are reliable also. That we are not brigands and thieves and so on. That Yoruba people, when we go in even ordinary transactions in foreign countries, when Yoruba boy or girl goes to rent a house, what ethnic group do you belong to in Nigeria to Yoruba? That's our reputation. Yeah. So here we are. We have this document now. It's available. And it can later, once circulate information through the regular information system, how you can apply, and you apply to, and so on and so forth. Otherwise, we are ready. May I just make the bigger statement that this is not just a question of passport alone. We are ready with a whole lot of other things. The Yoruba nation is ready with a whole lot of other things, which shows that we are ready. Our country is ready to move forward. And as Bishop Badeshin has said, the only thing that I achieve by Nilewa, Ademagba. Ademagba. Àwọn ọ̀dà kì í ṣe oníjàgídíjàgan ní à ń lọ kó ẹ̀wọ̀n kan wá ṣẹ́yìn kan ìbílẹ̀ máa kó ìbọn dání. Ìjọba bá máa gba ilẹ̀ wa. It will be a peaceful, civilized process. And the world will welcome us. The world is already welcoming us out there. The welcome will be enormous. So, what's the journey? Congratulations. Thank you. I congratulate the whole of the Yoruba nation today for this achievement. And I congratulate you, Bishop Badeshin, and all the young men and women who have worked with you to make sure that we have this passport. There are other things that are coming that we will be announcing, but Kashima Muneko come. Kama Muneko come. Baba, it's a lot of work. Yeah. And it's a lot of expense. It's a lot of traveling and so on. But we bounce in Shani to Mafida, Batubaya. Tabaki Guru, Talo Karuola, Nebadan, Sita, Kama, Paru, the country, why did you come? It doesn't amount to anything. All you are doing is creating trouble. You are creating conflict with the government of Nigeria. And we have no business if we come to conflict with the government of Nigeria. We want to take our country peacefully. It is our legal right. It's our legal right. A whole lot of international laws and conventions are such that every nation in the world has the right to self-determination. And that by virtue of that right, you can decide that whenever you want what your status in the world will be. Our Yoruba to decide about it, our status, say our African country, why there is a country. Yeah. We are no longer part of Nigeria.
We don't want to be part of Nigeria. We have decided that our ancestors will be one of the states as one of the states that will soon be member of the United Nations Organization. The laws of the International Committee allow it. Even the laws of Nigeria, I can also put international laws of Nigeria also. Why? Because the laws now share the United Nations, the African Union, and Nigeria is a signatory to them. And in every case, the Nigerian government will take it from abroad after signing it and bring it to the National Assembly. National Assembly approves it, and you're also domesticate the law. The law. Domesticate the law, make it your property. So it's also Nigerian property. In the end, the younger I want to attack the Sunday, go low. Don't say, and do you are that journey court. Better. Don't say, recent time of Philoche, the Sunday go fair, on first self-determination for your nation, first separation your nation out of Nigeria. At that job down alone, but where our self-determination for nation out of Nigeria, it's not a criminal offense under the laws of Nigeria. It's not. You cannot persecute anybody because of it. Olùgbèjì Sọládé ìjẹta ní program pé ọlọ́pàá kankan máa mess around. Gbogbo eré ta ti ṣe tẹ́lẹ̀ àti ìṣeṣẹ́ wa ní pẹ̀lẹ́ kùtù. Tó bá dójú ẹ̀ tó bá di wípé ẹnìkan wá lọ kó àwọn kan jọ wọ́n náà jẹ́ ọlọ́pàá àbí wọ́n jẹ́ sójà àbí wọ́n jẹ́ pé kán lọ máa mú àwọn ọmọ wa torí pé wọ́n pariwo Yorùbá nation now. Àbí wọ́n gbé flag Yorùbá dání. You want to T-shirt Yoruba, and we will take the person to the most important criminal court in the world. Even if your position is that of a small police officer, the Nigerian police force, yeah, we will take you to the highest court because we want to show that when you get into big trouble, you go aṣọra àwọn arábí ò ṣe kọlù. Àwọn arábí ò ṣe kọlù. We want our country peacefully, and by the grace of God we can soon get it peacefully. Àwa ọmọ kankan pa Nàìjíríà mọ̀, wọ́n ṣe politics o, wọ́n ṣe party o, wọ́n ṣe APC o, wọ́n ṣe PDP o, wọ́n ṣe Labour. Ìyẹn ò kàn wá mọ́. It has nothing to do with it. They are creating a coalition. Àwọn kan ní cult ní kì í ṣe coalition. Ẹ̀bá jẹ́ cult, ẹ̀bá máa jẹ́ cult, has nothing to do with it. It has nothing to do with us. We have psychologically and spiritually left Nigeria. Àwọn nǹkan tó kù ká ṣe tá a máa lè walk away peacefully ni wọ́n tá a ṣe wọ̀nyí. Yeah, this is it. Jẹ́ kí n mú wo ilé ìkúrò náà. Ṣé kí bàbá wa ò ṣe ní? This is it. God bless you, Banisha. Wow. This is it. Wow. Yeah. Those who are looking, this is Benin stamp for Agbola when he entered. Nígbà tí Agbola wọlé lánàá bí bẹ́ẹ̀ stamp gọ́ọ̀mẹ̀ntì Pass. Ṣàṣeyẹ kò ní sínú sílé. pass. Mi kò fẹ́ gbé súnmọ́ nítorí social media ọ̀la ìkọ̀ bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀. That's it. Very good. So, we are going little by little. We are going steadily out here and encounter any obstacle anywhere in the world. Our Yoruba, we have never encountered any obstacle anywhere in the world. One United Kingdom, one United Kingdom
suspend the visa for Nigeria. Yeah. Bẹ́ẹ̀ni, United States the same thing. Canada. UK, America, tí gbọ́dọ̀ Canada. Canada. UAR, United Arab, South Africa. United Arab Emirates. That tí gbogbo ní máa ń sá lọ wọ́n lé ẹ̀tí ẹ̀ lè dúró ń bẹ̀bẹ̀. Kẹ́ẹ̀lì gbàgbé kọjá. Ọjà mọ́. Ẹ̀tí ẹ̀ lè. Ilé tẹ́ ẹ fẹ́ lọ sí Europe tẹ́ ẹ kọ́kọ́ lọ sí Dubai lọ lọ bí ijọ́ mẹ́ta mẹ́rin márùn-ún yẹn wọ́n ní ìyẹn ò sí mọ́ wọ́n ti cancel ẹ̀. Wọ́n ti ń gbé yín fò lọ́pọ̀ àwọn àgbé yín lọ. So being a Nigerian is becoming a major liability in the world, major obstacle in the world. Tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Tàwa Yorùbá ò lè rí bẹ́ẹ̀ láéláé because we will be a well-organized, well-managed, well-governed country that competes with the best in the world for progress and prosperity. That's all. So congratulations to you. Congratulations. Thank you. Thank you, sir. Thank you to all of you who did this work. Dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú iṣẹ́ náà o. God bless you. Right. Àwọn bíi mẹ́ta wọ́n fẹ́ béèrè ìbéèrè. Àwọn tó ń wò yìí sà, wọ́n bí àwọn ìbéèrè kan sà. Aláàkọ́ ló béèrè yẹn. Aláàkọ́ ló béèrè yẹn wípé wọ́n ní kí lè lè sọ sí ìkan tí Donald Trump sọ lánàá pé wọ́n fẹ́ kó gbogbo ẹlẹ́wọ̀n tó wà l'Amẹ́ríkà kó fẹ́ kó wọn wá sí prison kí ní Nàìjíríà. Ìyẹn alákọ̀ọ́kọ́ sà. Ẹlẹ́kejì. Reputation Nigeria in the world nìyẹn. Nàìjíríà wá lóhùn òun fẹ́. Nàìjíríà ibi tí àwa tí Nigeria wà in the world nìyẹn. Yeah. Criminal ni wá ní ìlú wa. Yes. Ẹlẹ́kejì sà, àwọn kan tún sọ̀kọ̀ kan wọ́n ní inú àwọn dùn ayọ̀ àwọn kún pẹ̀lú kọ́tà àwọn rí. Wọ́n náà fẹ́ wá béèrè pé ṣé bá ṣe ń ṣe kínní ìbọn tẹ́lẹ̀ tariwo lọ lọ́tún táwọn that we have a lot of wrong people in our midst. Wọ́n ní kẹ́ compare sí ṣé èsì pè yín ju àtẹ̀yìnwá lọ sà. Ìṣèjọba ṣe silent ṣó pè yín jù àti This is the way decent people carry out this struggle. fantastic. This is the way civilized people carry out this struggle. Kì í ṣọ̀rọ̀ ariwo, kì í ṣọ̀rọ̀ pé mo mọ̀ pé iṣẹ́ mo máa sábú, mo máa Fúlàní bú, mo máa that's nothing to do. Ẹ rí nínú ìwé tá a kọ ńgbà tá a bẹ̀rẹ̀. Ẹ wà bẹ́ẹ̀ pé we are not going to be fighting anybody or abusing anybody or insulting anybody. No. The only reason we are fighting the Fulani in the bush kankan ni pé wọ́n wá wọ́n yọ wá lẹ́nu. Otherwise, the problem pẹ̀lú Fulani. Yes. Okay sir. That's it. Tó bá jẹ́ pé wọ́n kàn wá da màlúù wọn bá ṣe ń dà láéláé tí màlúù bá fẹ́ wọ ọkọ̀ olóko kan lè kúrò nbẹ kan má jẹ́ kó wọ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣe ń ṣe nìyẹn. No Yorùbá máa wò bẹ̀ fighting the Fulani. That's all. Nǹkan tí wọ́n tún wá bí ẹ má bínú pé ìlú àwọn pọ̀ sà. Wọ́n ní báwo lọkọ̀ yín ṣe balẹ̀ tó yìí pé ṣé ẹ ti mọ̀ pé kí ní ìmọ̀ àbọ̀ sí ni pé because you are just too comfortable with fighting for this freedom. Wọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú ẹ ti gbọ́ ìyára rí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But God has raised some Yoruba people to the level that they can talk in the world. That's what we are putting now in the service of our own nation. That's all. People like me are many among us Yoruba. Oh yeah. There are many. Kì í ṣe gbogbo wọn ló lè jáde. Kì í ṣe gbogbo wọn lè pè pàdé kẹ́ni kan lọ pè wá tó máa dá yín lóhùn. But there are many Yoruba people, decent, highly educated people who are fighting for the Yoruba nation underneath. Yeah. But again, Now you don't even hear their name. I understand. The reason is that Nigeria built a particular kind of culture. Nigeria built a particular. Nígbà tó owó epo bẹ̀rẹ̀ sí wá ní 1970s. Nǹkan tó yẹ kí Nigeria ṣe ni pé kí àwọn leaders wá ṣe ni pé can take a decision, serious decision.
But this money that is flowing in now from this oil will be used to develop Nigeria, to improve the quality of the lives of Nigeria. So, kí làwọn projects tá a máa ṣe to achieve that purpose? Free education, healthcare, high quality healthcare, high quality highways, and so on and so forth. So, nǹkan tá a fẹ́ fowó náà. Need to buy. Just to give you an example of what I'm talking about. Need to buy nígbà tí wọ́n bẹ̀ sí rẹ́kọ̀ náà bí tiwa ní 1970. Kan lára wọn níta wọn ní ẹ̀jẹ̀ àwọ̀. We are poor people in Dubai, we are desert people. Bàbá tó gbé òun, donkey ló kù tí tó fi kú o. Donkey. Bàbá tó bí bàbá àwọn, donkey náà ló náà kú. But today, òun gun káà. Ọmọ ọdẹ gun káà tó bẹ́tà ju tòun. Pé trouble ti dé o. Tó bá jẹ́ bá ṣe fẹ́ ṣe nìyẹn. Àwa Dubai á padà sí desert people wa, á padà sí donkey wa tó bá yá. Torí epo ìyá tán dọ̀kan bí o ṣe ẹ̀dẹ̀ tán àti establish a tradition tí a ní máa fi lo owó epo yẹn ní dáadáa. Yeah. So àwọn leaders ló kù wá nísinsìnyí yẹn. Orúkọ ọ̀gbẹ́ni náà Maktoum mọ̀. Yeah. Two. Àwọn yòókù lílẹ̀ àwọn àṣepàdé pé òótọ́ ni ó. Poor people ni wọ́n ní kó bí yọ. Àìdẹ́ láti bẹ̀rẹ̀ lọ́wọ́. Ní nǹkan kan o. Ẹ̀kọ́ ìbáyìí wọ́n wá ní àlékò ẹ̀jẹ̀ àlọ́ o. Ẹ̀jẹ̀ àlọ́ ká fi béèrè country wa. Ó ṣe máa rí 1,000 years from now. Ká gbóko ká plan ẹ̀. Wọ́n lè decide pé irú business wo la lè ṣe nílẹ̀ sọfẹ́ agriculture. So àwọn nǹkan tá a lè ṣe ni one international financial business. We can dá bank sílẹ̀ tó lè transfer owó káàkiri ayé and so on. Another business tá a lè ṣe ni tourism. Yes. And another business I lè ṣe ni real estate. Kakọ́lé ló dá àwọn èèyàn wá, ẹ máa ṣe àṣọ kakọ́ hotel tó gbáyì táwọn èèyàn fẹ́ wá lọ táyọ̀ bẹ́ẹ̀ àṣọ. That is all. Nǹkan táwa lè ṣe nìyẹn o, àwa ò lè sọ pé à ń lọ ṣoko, à ń lọ dá industry sílẹ̀, lágbára irú wọ̀nyẹn. Nǹkan tá a máa ṣe nìyẹn tó wá fi wá tá a fi lè máa tọ́jú àwọn èèyàn wa. Ìṣe pé every politician adolówó rárá o. It is for the people. Irú nǹkan tí bàbá wa ní Fàwúlọ̀ ọ̀fẹ́ ṣe ní 1979 yẹn. Wọ́n fi dá UPN sílẹ̀. Free education for all Nigerian children. High quality health service. Free health service for categories of Nigerian citizens. High quality highways, infrastructure, and so on and so forth. Àti ẹ̀bá débi pé bàbá wa kò. Ìgbà mìíràn tí bá ń sọ̀rọ̀ bàbá ní gbogbo nǹkan tá a máa ń sọ níjọ́ wọ̀nyẹn plant bàbá ní ká máa ṣe ìjọ wọ̀nyẹn. Wọ́n máa ń become emotional. It's not difficult for me to become emotional about it. I started with what we call integrated rural development, which means we will make roads to every rural area, all over Nigeria, in all parts of Nigeria. Two, we will establish schools in every rural community. Three, we will establish postal system for every rural community. We will even establish rural bank for every rural community. So that àwọn ọmọ tó bá lọ sí school ní rural community yẹn wọ́n nídìí láti sá kúrò lé kán máa bọ̀ ní Ìbàdàn bí Èkó àbí Kaduna urban areas.
ilé wọn comfortable fún wọn. Then àwọn ló máa wá lo education wọn láti develop area yẹn lórí its agriculture whatever. That was the plan. But àwọn ọ̀gá wa tó ń já àwọn ọ̀gá wa ní secret àwọn British wọn ò fẹ́. Wọn ò fẹ́. So àwọn náà sọ pé Yorùbá máa lọ Ọbásanjọ́ lè swear another Yoruba man as ruler of Nigeria after Obasanjo. That is it. Don't believe the election in 1979. So, what is the we are a different sort of people. Our country, Nigeria. We are going to go around. That's it. Aláàfin ló sọ. Aláàfin wa bàbá wa Adéyẹmí. Lámídì Adéyẹmí. Dọ́tí wọ́n pè mí pé kí n wà pé bàbá pòfẹ́sọ̀ ní àtẹ̀yìn ọmọ yín ní Paul lákàn rẹpẹtẹ nígbàdàn lánàá mo ń wo fọ́tò yín ẹlẹ́yìn wá self determination fún Yorùbá gbogbo afẹ́ká kúrò Nàìjíríà òun ò bìlí pé òun máa rí rúrú ẹni àwọn tó máa sọrú ẹ̀ láyé òun kò tó kúrò Nàìjíríà kò tó kúrò láyé òun ò bìlí. Now you are saying àwọn ọmọ ẹ gbogbo dẹ báyìí lẹ́yìn kò yẹ ká ti kó wa mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's our father. Lámídì Adéyẹmí Aláàfin of Ọ̀yọ́ kò yẹ ká ti kó àwa Yorùbá mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's the sentence of his communication with me. So that is it. We ought never to have been included in Nigeria. There's no reason for it. Because we are already a nation, we are already a people. Yeah, and the adjective now what to clear. But you go other peoples in Africa in self education what to buy. At the Kojado, to produce a university graduate by 1860. Yeah. The first newspaper published on the whole of the African continent was published in Abeokuta in 1859. Yeah. Last word. Yes. So really, they diverted our course away from Onatiolon Funwa. Nigeria. Nigeria has been bringing us down steadily. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa mọ̀ ṣùgbọ́n wọ́n rí nǹkan jẹ ń bẹ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni tí poverty bá ti dé kò sí ẹni tó bá ń fún yàn ní nǹkan díẹ̀díẹ̀ yàn àti àtẹ̀lé. Ọmọ àlè ní poverty. Tó bá jẹ ojúmọ́ ti. Ọmọ àlè lébi. Bẹ́ẹ̀ ni o. So bó ṣe jẹ́ nìyẹn, congratulations. Thank you, sir. Congratulations. Finally, before that, I go on the question of àwọn amòfin. Can you state the legal backing of this? It's simple. International law section 1 and international law section 1 subsection 2 and international law section 3. International section 1 talks about the human rights. Section 1 talks about equality before the law. Ibikíbi tí ọmọ ènìyàn bá wà, tí ọmọ ènìyàn ní ìsòfàtò láti jẹ́ ọmọ ènìyàn ó lórí ó lápá lẹ́sẹ̀ tó ti jẹ́ ọmọ ènìyàn. You should respect the person. Now, section 2 talk about immunity. Wípé ẹ fi ọ̀wọ̀ fún. Tó bá jẹ́ ọmọ ènìyàn ẹ fi ọ̀wọ̀ fún. Ẹ fọ̀wọ̀ fúnra yín. Then section 3 talk about self-determination. Ó lẹ́tọ̀ọ́ láti sọ wípé ìlú báyìí ni mo jẹ́ àrúkọ báyìí ni mi. So that's and they will confirm it from the coming out knowing that Yoruba is in Nigeria or Southwest Nigeria. Self-determination section 3 says you have the right to say I'm a Yoruba. That's it. Then the declaration of your the right statutory of declaration. Yes. Says that you have a right, not your self-determination. Your right of self-determination is yours. Yes. Ẹnìkan tó fún ẹ abínibí ni lọ́wọ́ abínibí ni ó yà responsibility. Two, because of that right of self-determination, only decide the country. Or your first one, the country, it's already there. Àwọn ìjọba wa náà fẹ́ máa lo agídí kan bí o. I don't see Nigeria is bringing everybody down into poverty, into insecurity, and so on. Civilization.
And yet, what you want to do is to keep all of us there. Bẹ́ẹ̀. So, For their own selfish interests. Èyí kò tiẹ̀ gbá sẹ́fíṣì ìfẹ́ sí wọn mú àwọn gan ò gbádùn wọn ò mọ nǹkan tó ń ṣe. they are just acting a script to Tí wọn ò mọ nìyẹn. Yeah. Tinubu, there is a media yesterday. Tinubu is speaking in an international organization meeting that they go. 2 representatives at his back. You move your head. Yes, at Brazil. Nígbà àwọn ẹgbọ́n kan tẹ́lẹ̀ sọ wọ́n yọ kíní etí Ṣé wọn. ní òsọ̀rọ̀ tó nọ́mà náà? Wọ́n yọ níwájú kámẹ́rà láti. What disrespect to Or Nigeria has become an absurdity. Nigeria has become an absurdity in the world. Thank you, sir. Thank you. Congratulations. All right. Yes, sir. Congratulations. All right. That's it. Get your own. That's Bí ti bá it. ti mí o. Yeah. Ọmọ wa gba tiẹ̀ o. Come and get your own. Àwọn ọ̀dọ́ ti wà. Come and get your own. Fast. Ẹ ṣì gbọ́dọ̀ náà. Yes. Okay. Okay. Don't do. Okay, no. It was written in Ahepa GOB. Yeah, written in your English and your Yeah, what is called Ahepa GOB. Odua alphabet. Alphabet. Yeah, primitive Yoruba alphabet. Yeah. Nígbà tá a bá ní country wa tán, we will sit down and create that Russia ní alphabet Ní tiwọn. tiwọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. China ní tiwọn. Táwọn náà ní tiwọn. Yorùbá ní tiwa. Àwa náà ní tiwa. A máa ń Oh kọ́. yes. Wọ́n ti ń kọ́ wọn ní Benin bí. The government approve it, they are teaching in school. Already. Eléyìí. Yes. Àwọn ọmọ wọn ń kà. Really. Wọ́n wá ṣe graduation school yìí gan. Yes. Bẹ́ẹ̀ ni mo mọ Yorùbá tí a ti sì wá ṣe graduation yìí. Èmi náà wà ní mo wà ní skul wọn tẹ́lẹ̀ mo jáde ni. Padà níbẹ̀ o. So you can be our teacher lecturer. Kódà gbogbo títí tí gbogbo wà nílé mo kọ́ ọ̀rẹ́ kódà. Ọwọ́ yẹn wà látọ̀ ṣe fèsì ìjọ ẹ̀ kó wa represent governor fún graduation. Yes. They all knew it. Wow. No, we are an ancient people, an ancient civilization. Thank you, Daddy. Turn the Yeah. UNPO. Èèyàn kan ló ń kọ́ ọkùnrin kan wá gbogbo láti Europe láti wá dayé wa ló. Àwa láàmì gbà àgbàrá olóhùn nílé wò. Orílẹ̀-èdè Òníbà. Thank you, sir. Okay. Ẹ ṣe gbọ̀ndẹ́. All right. A round of applause. All right. Yeah, that's it. Okay. Ẹ ṣeun, a kí gbogbo Okay, yeah. gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lájò. A kí wa pé a kú oríire ni. Mo mọ̀ pé oníkálukú ló ní message tèmi ń receive bí I can't be releasing the questions. The answer come down. Ẹlòmíì nǹkan tá à ń ṣe gan kò tẹ̀ ní mìbọn kò wá mọ̀ pé ó dáa kéèyàn gbìyànjú ju kó má gbìyànjú lọ. Gbogbo ìyànjú tá a bá ń gbà, gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé ó máa pave way. Ó dẹ̀ máa fún wa ní clarity on what to do next. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ti ìwé ìrìnnà yìí. Gbogbo ọmọ Yorùbá pátá kì í ẹjọ́ ẹ bá wa ṣẹ́ẹ̀tọ̀ ẹ bá wa pín. The Yorùbá this is the official inauguration of the official inauguration launching and presentation and declaration of Yoruba Nation diplomatic passport. So lágbára Ọlọ́run tó padà wá sórí ètò láti wá ṣe àwọn àlàyé eléyìí tún ṣe mọ̀ pé we have different types of passport ìkànnú ẹ̀
àná tá a bá dẹ̀ rí bó ṣe ń lọ ń sàrí pé gbogbo àgbáyé náà ti ń bánu Nàìjíríà from entering their country. So but Ọlọ́run yọ ìran Yorùbá jáde kúrò nínú ẹ̀gbin àti ìdojúkọ tá à ń rí. So akí gbogbo ọmọ Yorùbá àtúnpa gbogbo àwa tá à ń béèrè pé báwo la ṣe fẹ́ get ẹ má wọrí a máa get ẹ ẹja fọkàn wa balẹ̀ a máa get ẹ there is no problem at all. So gbogbo ẹ̀ la máa ṣàlàyé but ẹ má jà gbàgbé pé this is for ọmọ Yorùbá ọmọ Yorùbá and bọ́n ṣe máa dì sọ́wọ́ pé ọmọ Yorùbá ló jẹ́ gbogbo ẹ̀ náà ló ti wà létò ojú òní ti wà. ẹ jẹ́ ẹ máa bá wa pray fún bàbá wa Banji Akíntóyè àti gbogbo àwọn leader wa pátápátá àdélẹ̀ lè ní lágbára Ọlọ́run. a ò ní rí ètò ìjú báyìí lọ. It is done and dusted. God has done it for us. ẹ wo àkókò tí kìíní jáde sí bọ́n ṣe ń báǹdì location 419 tí ìran tá a bára wa bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ń gbé passport ìjáde. Now Yorùbá nation kò ń ṣe pé no going back again. Yorùbá nation is already here. It's already here. Not no going back again. It's already here. Àdẹ́ẹ̀dẹ́lẹ̀ lè rí lágbára Ọlọ́run. Arọ gbogbo apátá káfọwọ́sowọ́pọ̀ ẹ ṣé ojú òní tiwa àtún máa update wa bó bá ṣe ń lọ. A kù sí ní òpin ọ̀sẹ̀ ojú òní tiwa ẹ já kún fàdúrà. Yorùbá nation ní ká máa gbàdúrà fún God bless you all in Jesus' name. Yonka, peace for Yorùbá nation. Yonka, Almighty God is our power. Yonka, the Yoruba Christian Community Organization, Homeland and Diaspora. Ẹ já fọwọ́sowọ́pọ̀ ẹ má jẹ́ ká máa gbé bí ó ti yé wa ojú òní tí wa. God bless you all in Jesus' name. Ẹ ṣé ó dàbọ̀. Bye. Mo kí bro Ayemi o Matthew. Mo kí ìyá wa broda wa Olúwaṣínà Tajudeen. Joseph. Mo kí ìyá wa mo kí Yẹmí Matthew mo kí bàbá Akínládé Akíndìméjì mo kí yín Akínládé Akíndìméjì akínyín gbogbo apáta la kí ojú òní tí wà lágbára Ọlọ́run. God bless you all. Ẹ jẹ́ bá wa minimize ohun yíyẹn ẹ bá wa minimize ohun yíyẹn Bishop. Ẹ ṣé púpọ̀ akínyìn o. Táyé Àrẹ̀mú akínyìn, Lámídé Ayọ̀bámi akínyìn, bàbá wa Kẹ́hìndé Adáraníjó akínyìn, Julius Olówó Òkèrè akínyìn, Prince Adé Johnson akínyìn, Julius Olówó Òkèrè, Ìtùnú Ayọ̀ akínyìn, Ìtùnú Ayọ̀ akínyìn, Julius akínyìn, Solomon Modinat akínyìn, Ọbásanjọ́ Samuel akínyìn, Solomon Modinat akínyìn, bàbá wa Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Pastor Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Yonka National Provost akínyìn. God bless you. God bless you. Gbogbo àpáta la kí bàbá wa Mọ́tòṣọ́ Paul Ọlákúnlé akínyìn, Josephine Medupin mo kí yín, Olúwaṣínà Tajudeen akínyìn. Gbogbo àpáta la kí o. A ò ní rí ètò ìjọba ìlọ iṣẹ́ púpọ̀ ó dàbọ̀. Bye for now.